Impartation of grace upon our lives. Our hearts yearns, O God, and we desire you so much. Oh Father, let it please you that you will brood upon our lives. To the extent that we will go and do exploit for you. That the whole world will know that you are God. And you rule over the affairs of men. Father, let it be in the name of Jesus. Lord, I pray everyone will be sensitive to your presence. And you will so much reveal yourself in a very conspicuous manner. Lord, let this be in the name of Jesus. We thank you, Father. Be glorified forever. In Jesus Christ's name. Amen. Amen. Please be seated. You are welcome again to the presence of the Lord. This is a service of impartation. A service where God packages and repackages our lives, so that we will be the type of person we ought to be and be doing what we ought to be doing. The coming of the Spirit of the Lord is to make us who we're supposed to be, and to enable us to do all that the Father expects that we should be doing. We are in the dispensation of the Holy Spirit, and we cannot afford to fail. The Son finished the work at the place of the cross, that we can be saved, and to usher us into a new dispensation of possibilities, acting out what it means to be a man. No natural man can fully exemplify what it takes to be a man. And that is why the Lord Jesus graciously ushered us into this dispensation. He said it is expedient for him to go, so that the Comforter will come. And I'm happy to announce to you, over 2,000 years now, the Comforter has been around. But a person may not experience him unless he releases himself to him, and he believes that he is. The church for years have been talking about the Comforter, but we have not allowed the Comforter to comfort us. But God is causing this reawakening in order that the work of the Son will not be a waste. Today, there's a focus the Lord wants to have us to have an understanding. And it is all about proficiency.
So there's going to be an impartation today ìfúnkúnni láti ọ̀run wá yóò ṣẹlẹ̀ lónìí. that will cause us to be proficient yóò jẹ́ kí ẹnìkọ̀ọ̀kan kí ó lè jáfáfá at a higher level. ní ìpele tí ó ga. And so we'll be the head and never the tail. nítorí náà àwọn ajá orí a kò ní jẹ́ ìrù. And the church will be a delight ìjọ to belong. yóò sì jẹ́ inú dídùn tí àwọn èèyàn yóò máa fẹ́ nípa nínú rẹ̀. And the people of God will see service as something that is pleasant. àwọn ènìyàn ọlọ́run pẹ̀lú wọ́n rí iṣẹ́ ẹ̀sìn tí ohun tí múnú ẹni dùn tó sì dùn rọrùn fúnni láti ṣe. This is what God is set to do. ohun tí ọlọ́run ti pinnu tó sì ti ṣetán láti ṣe fún wa nìyí. And as you believe, gẹ́gẹ́ bí o sì ti gbàgbọ́. you are going to experience ó it. ní ìrírí eléyìí lónìí. In Exodus chapter 31, nínú ìwé ẹ́sọ́dù orí kọkànléníọgbọ̀n. we are reading about Bezalel and Oholiab. à ń kà nípa bẹ́sẹ̀lì àti ọmọ Órì. I will read verse 1 to 5. a ó kà láti ẹsẹ̀ ìkíní dé ìkarùn-ún ìwé ẹ́sọ́dù orí kọkànléníọgbọ̀n. I would have loved to read to verse 11. kì bá wù mí kí n kà dé ẹsẹ̀ kọkànlá. But let's just read the first 5 ẹ verses jẹ́ kí a ka ẹsẹ̀ márùn-ún àkọ́kọ́. and then we'll speak to it. bẹ́ẹ̀ ni a sì sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Then the Lord said to Moses, "See, I have chosen Bezalel son of Uri, the son of Hur of the tribe of Judah. And I have filled him with the Spirit of God, with skill, ability, and knowledge in all kinds of crafts, to make artistic designs for work in gold, silver, and bronze, to cut and set stones, to work in wood, and to engage in all kinds of craftsmanship." ìwé ẹ́sọ́dù orí kọkànléníọgbọ̀n ẹsẹ̀ ìkíní dé ìkarùn-ún. Olúwa sì wí fún Mósè pé, wò ó, èmi ti pe Bẹ́sálẹ́lì lé orúkọ, ọmọ Uri, ọmọ Uri ti ẹ̀yà Júdà. Èmi sì fi ẹ̀mí Ọlọ́run kún lé ọgbọ́n àti lé òye àti ní ìmọ̀ àti ní onírúurú iṣẹ́ ọnà, láti hùmà alágbára iṣẹ́, láti ṣiṣẹ́ nínú wúrà àti ní fàdákà àti ní idẹ. Ẹsẹ̀ karùn-ún, àti láti lé òkúta gbígbẹ́ láti tò wọ́n, àti ní igi fífín láti ṣiṣẹ́ lé onírúurú iṣẹ́ ọnà. Praise God. Hallelujah. May the Lord bless the reading of his words. Kí Olúwa kí ó bùkún kíkà ọ̀rọ̀ rẹ̀. Impartation for greater level of proficiency. Ìkúnni fún ìpele ìjáfáfá tí ó ga. Every child of God must be proficient Gbogbo ọmọ Ọlọ́run kọ̀ọ̀kan ló gbọ́dọ̀ jáfáfá. in every works that God has set for us to do. Nínú gbogbo iṣẹ́ tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún wa láti ṣe. And I'm sure you remember we said our call to salvation is a call unto service. Mo sì mọ̀ dájú pé ẹ rántí pé mo ti sọ fún wa pé ìpè wa sí ìgbàlà, ìpè láti ṣiṣẹ́ ìsìn ni. The church in the wilderness, the house of Israel, Ìjọ nínú aginjù ilé Ísírẹ́lì. was called out to go and serve God. A pè wọ́n láti lọ sin Olúwa. He told Moses, "Tell Pharaoh that he should allow my people to go so that they will serve me." Ó pàṣẹ fún Mósè pé lọ sọ fún Fáráò láti ju àwọn èèyàn mi lọ́wọ́ láti lọ ṣiṣẹ́ sìn mí. And when the birth of Jesus was being proclaimed in Luke chapter 1, Nígbà tí a sì ń kéde ìbí Jésù nínú ìwé Lúùkù orí ìkíní. and you read from verse 74, 71, 72, 3, and 74. Láti ẹsẹ̀ kẹtìléní àádọ́rin títí dé ẹsẹ̀ kẹrìnléní àádọ́rin. Our call unto salvation Ìpè wa sí ìgbàlà. is a call to come and serve God acceptably. Ó ní láti sin Ọlọ́run ní ọ̀nà tí ó jẹ́ ìtẹ́wọ́gbà. If our service will be acceptable unto the Lord, Tí iṣẹ́ ìsìn wa yóò bá wá jẹ́ ìtẹ́wọ́gbà sí Ọlọ́run. there must be a level of proficiency that we must attain.
a gbọ́dọ̀ dé ìpele ìjáfáfá kankan kí iṣẹ́ wa kí ó tó lè jẹ́ ìtẹ́wọ́gbà níwájú rẹ̀. God's own kind of proficiency. irú ìjẹ́fáfá ti Ọlọ́run fún ara rẹ̀. God will not want anything less than his own. Ọlọ́run kò ní fẹ́ kò ní fẹ́ rí ohunkóhun tí ó dínkù sí ohun tí òun gangan fẹ́ tí ó sì pinnu. And I want you to take note of that. mo sì fẹ́ kí ẹ ṣe àkíyèsí gbólóhùn yìí dáadáa. You should not be short of God in anything. ẹnikẹ́ni kò gbọ́dọ̀ kùnà láti dé ìgbèdéke Ọlọ́run nínú ohunkóhun. Our holiness must be holiness of God. ìjẹ́mímọ́ wa gbọ́dọ̀ jẹ́ ìmímọ́ bíi ti Ọlọ́run. Our faith must be faith of God. ìgbàgbọ́ wa gbọ́dọ̀ jẹ́ ìgbàgbọ́ gẹ́gẹ́ bíi ti Ọlọ́run. Our love must be the love of God. ìfẹ́ wa sí ara wa ó gbọ́dọ̀ jẹ́ gẹ́gẹ́ bíi ti Ọlọ́run. If we will be found acceptable to him. tí a bá di ẹni ìtẹ́wọ́gbà níwájú rẹ̀. There is nothing a man can offer from his own end that will be pleasing unto the Lord. kò sí ohunkóhun tí ènìyàn lè mú wá síwájú Ọlọ́run láti ìka ti ara rẹ̀ tí ó jẹ́ ìtẹ́wọ́gbà fún. And that is why we have to seek continually to measure up to God. ìdí ìjà gbọ́dọ̀ máa làkàkà àti àsìkò máa tiraka ní gbogbo ìgbà láti dé ìgbèdéke ti Ọlọ́run. And God has made a provision for this to be. Ọlọ́run sì ti fi ìpèsè fún wa ní eléyìí láti rí bẹ́ẹ̀ kí ó sì sí rọrùn fún wa. It is the will of the Father that we should have the fullness of him. ó jẹ́ ìfẹ́ Ọlọ́run pé kí á ní ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. This was exemplified in Jesus of Nazareth. a ṣe àpèjúwe eléyìí nínú Jésù Kristi ti Násárẹ́tì. In Colossians chapter 2 verse 9, Nínú the ìwé- Bible says it pleases God to make him to have the fullness of God. nínú ìwé Kólósè orí kejì ẹsẹ̀ kẹsàn-án Bíbélì sọ pé ó sì wu Ọlọ́run kí Kristi kí ó ní ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. So Christ that we saw walking on the street of Galilee carries the fullness of God inside of him. nítorí náà Jésù Kristi tí a fojú rí ní agbègbè Gálílì ó ń gbé ẹ̀kúnrẹ́rẹ́ Ọlọ́run nínú rẹ̀ ni. And so he has even commissioned us too, nítorí náà ó sì ti yàn wá ó sì ti fi àṣẹ fún wa pẹ̀lú. that we should share in this inheritance of the saints. pé kí àwọn náà jókòó pẹ̀lú rẹ̀ pẹ̀lú àwọn ènìyàn mímọ́. What is this inheritance of the saints? kí ni ogún àwọn ènìyàn mímọ́ yìí? The fullness of God. ẹ̀kúnrẹ́rẹ́ Ọlọ́run. And I pray we will get there mo sì gbàdúrà pé a ó dé gbèdéke yìí. in the name of Jesus ní Christ. orúkọ Jésù Kristi. What does it really mean to be proficient? kí ló túmọ̀ sí pé kí èèyàn já fáfá? It is all about being effective to the point of making impact. ó túmọ̀ sí pé kéèyàn lè ṣiṣẹ́ kó lè múnádóko débi pé yóò fi ní ipa tó dára. Every child of God gbogbo ọmọ Ọlọ́run kọ̀ọ̀kan must be able to come to the level of effectiveness that produces impact. ló gbọ́dọ̀ dé ìgbèdéke ìjáfáfá àti ìmúhán tí ó jẹ́ kí ó ní ipa rere nínú ohunkóhun tí ń ṣe. That presupposes èyí túmọ̀ sí wípé if I am busy tí mo bá kàn ń ṣe akitiyan lásán doing things, tí mo kàn ń ṣe nǹkan kan and at the end of the day, tí a bá sì parí ohun gbogbo people will still begin to ask. àwọn yóò sì tún máa bá béèrè pé Táwọn èèyàn wà ń táwọn béèrè, èèyàn sì máa ń béèrè pé what is this man doing? kí ni nǹkan náà tí ọkùnrin yìí ṣe làálàá lé lórí. Something is wrong with me. nǹkan kan ti yóò dá ìyọnu fún mi. Maybe I have left bóyá mo tiẹ̀ ti kú òun bẹ́ẹ̀. and people came around. àwọn èèyàn wá wá síbi tí mo ti kúrò. And it takes somebody to begin to say, well, and somebody did something here. ẹnìkan wá tó wá bẹ̀rẹ̀ lẹ́tí máa ṣàlàyé pé ẹnìkan sì ṣiṣẹ́ làálàá níbí. And they begin to look and look as, but you said somebody walked here. mo wá bẹ̀rẹ̀ sí gbígbó àyíká wọ́n sì tún wá bẹ̀rẹ̀ pé ó sì sọ pé ẹnìkan ṣiṣẹ́ ń bí. Do you mean what you are saying at all? ìjọ tiẹ̀ ní ìtọ́ ń sọ ọ̀dà olójú bí. You see, that's a problem. èyí jẹ́ ìyọnu. Or maybe they can see, bóyá wọ́n tiẹ̀ lè rí nǹkan kan. but what they are seeing ṣùgbọ́n nǹkan tí wọ́n ń rí is not that which will add value to their kì í lives. ṣe nǹkan tí ó mú kí ayé kó rọrùn sí ìgbé ayé ẹlòmíràn. You know, some people will walk àwọn kan ó ṣiṣẹ́. and that work will even create greater works. kódà tí wọ́n ṣe yóò tún mú ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ láti di ṣíṣe ni. Are you an artisan working like that? ìjọba jẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tó ń ṣerú iṣẹ́ bẹ́ẹ̀. That after you have finished your own work, nígbà tó ti parí iṣẹ́ tiẹ̀ tán. it is the beginning of work for another jẹ́ person. pé iṣẹ́ tí ẹlòmíràn ó bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni. You are not proficient. ọ̀já fáfá lẹ́nu iṣẹ́ rẹ̀.
You are a school teacher. ó jẹ́ olùkọ́ ní ilé ìwé. After you have finished teaching your subjects, lẹ́yìn ìgbà tó ti kọ́ ẹ̀ka ẹ̀kọ́ tiẹ̀ tán. they will have to go and engage an extra hand wọ́n máa tún bẹ̀rẹ̀ sí lọ láti pe ọwọ́ mìíràn. to still do what you have done. láti lè tún àwọn ọmọ kọ́ lórí nǹkan tó o ti kọ́ ṣáájú. Do you know that if you are so proficient, ǹjẹ́ o mọ̀ pé tó o bá dáfáfá tó bẹ́ẹ̀ gẹ́. the laziest of all students, àwọn ọmọ tí wọn ò múnádóko tí wọ́n sì jẹ́ ẹni tí kò lè ṣiṣẹ́ tó bẹ́ẹ̀. there will be impacts upon their lives. ó sì ní ipa rere lórí ayé wọn. You know, we don't talk about impossibility in this place. ǹjẹ́ mọ̀ pé àwa kò sọ nípa kò ṣeé ṣe níbí. Pastor, the children of these days, they don't want to learn anything. olùṣọ́àgùtà ọmọ sí àfẹ́ ṣe nǹkan kan ọ̀lẹ ni wọ́n. Do you know the first thing your life will cause that person to do is to be willing to do something? ǹjẹ́ mọ̀ pé ipa àkọ́kọ́ tí ìgbé ayé rẹ yóò mú jáde nínú ayé àwọn akẹ́kọ̀ọ́ ó ní láti pinnu fẹ́dọ̀ láti máa fẹ́ ṣe iṣẹ́. That is what Jesus wants to happen. èyí tí Jésù fẹ́ kí ó máa ṣẹlẹ̀ nínú ayé wa nìyí. It's a tall dream, isn't it? But it's not a very tall dream. ó jẹ́ àlá tó ga ṣùgbọ́n kò le tó bẹ́ẹ̀ láti ní. If we are defeated right from our hearts, tí a bá ti gba ìrẹ̀wẹ̀sì tá a sì ti borí wa nínú ọkàn wa. don't trouble yourself. No matter what you do, it won't work. pé má ṣe dára rẹ láì mú láì bìkítà ohunkóhun tó lè ṣe kò lè ṣiṣẹ́ kò sì lè That yọrí person, I don't think is born again. mi rò pé irú ẹni náà tó nírú ọkàn báyìí jẹ́ àtúndí ẹni àtúnbí. And he has to go and take some tutorials from Mary, the mother of Jesus. ó sì gbọ́dọ̀ lọ kí ó kọ́ ẹ̀kọ́ láti ọ̀dọ̀ ìyá Jésù Mèrí. A girl. ọ̀dọ́mọbìnrin omidan. They just told her, the Spirit of the Lord is going to come upon you, the power of God, and what will come out of you. He says, I said, well, wọ́n sọ let pé it be. ẹ̀mí Ọlọ́run yóò bàlẹ́ ọ ní tí ó sì tínú rẹ̀ jáde ní ọmọ làǹtìlanti ó ní kó rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ Olúwa. Many people graduated from the school of Zechariah and Elizabeth. àwọn ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti kẹ́kọ̀ọ́ jáde nínú ilé ẹ̀kọ́ Sakaraya àti Elizabeth. And that is why they cannot talk. ìdí nìyí tí wọn ò fi lè sọ̀rọ̀. You know what I mean? You know, Zechariah became dumb for 9 months. ẹ mọ̀ pé Sakaraya ó ya ọdí fún oṣù mẹ́sàn-án. If you go to the school where Zechariah is the VC, you're going to have a certificate of dumbness in your hand. tí o bá lọ sí ilé ẹ̀kọ́ tí Sakaraya ti jẹ́ olórí àgbà ìwé ẹ̀rí tó gbà ìwé ẹ̀rí odi ni. People of God, ènìyàn Ọlọ́run. some of these revelations coming to you may look strange. àwọn ìṣípayá tó ń tọ̀ wá ó lè jẹ́ bí ohun àjòjì. Yes, it has to be strange. ó ní láti jẹ́ àjòjì nítòótọ́. Because we are not called to serve a common bread. nítorí bí a ò pè wá láti máa pín àkàrà tó wọ́pọ̀ láàrin ọ̀pọ̀ ọ̀rọ̀ ènìyàn. We are called to serve an uncommon bread. a pè wá láti jẹ nínú àkàrà tí kò wọ́pọ̀. And that is the kind of bread that will carry you into the region of Philistines, and you will come back to be the king in Jerusalem. èyí ni àkàrà tó jẹ tó sì mú ọ lọ sí ilẹ̀ àwọn Filistini tó sì lọ tó dágun tó sì padà wá nínú ìṣẹ́gun. You know, David has to eat uncommon bread. David ní láti jẹ àkàrà tí kò wọ́pọ̀. It is that type of bread that will not allow the spear of Saul to catch up with you. irú àkàrà yìí ni kò ní gba ọkọ Sáùlù láàyè láti gún ọ láti ti ṣe ọ léṣe. So to be proficient láti jáfáfá. is to be highly effective. ó ní kéèyàn ní ipa tó dára kéèyàn sì mú hán. To the extent that tó bẹ́ẹ̀ gẹ́. you make impact. èyí ò fi ní ipa rere. That is why in the professional world they don't just give you diploma for nothing. ìdí ni tó fi jẹ́ pé ní ipa ti ètò ti ayé nínú ẹ̀kọ́ wọn ìkẹ́ máa fún yàn ní ìwé ẹ̀rí lórí ohunkóhun láì ṣiṣẹ́ fún un. If you look at dictionary, they will tell you diploma is a certificate of proficiency. wọ́n tábà wo ìwé ìtumọ̀ èdè wọ́n ní diploma àwọn ìtumọ̀ tó ń fi ìdáfáfá ènìyàn hàn nínú iṣẹ́ kan tí ó kọ́ ni. Go and check your dictionary. ẹ lọ wo ìwé tí wọ́n túmọ̀ èdè.
But there are so many people who have diploma today ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọ̀gọ̀rọ̀ ló ní ìwé ẹ̀rí dípúlọ́mà lọ́wọ́ lónìí that are not proficient. tí wọn ò sì jáfáfá lẹ́nu iṣẹ́ wọn. That is not our talk today. èyí èsè tí a kò yí sí àfojúsùn wa lónìí. But when God awards you a diploma today, ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá fún ọ ní ìwé ẹ̀rí dípúlọ́mà yìí lónìí, something unusual will begin to unfold from your life. nǹkan tí kò wọ́pọ̀ yóò bẹ̀rẹ̀ sí í farahàn nínú ayé rẹ. There was an assignment that was given to a man. a fi iṣẹ́ àkànṣe kan fún arákùnrin kan. His name is Moses. orúkọ rẹ̀ ni Mósè. Moses was to build a tabernacle. Mósè a fi iṣẹ́ àkànṣe láti kọ́ àgọ́ fún Ọlọ́run. In Exodus chapter 25, nínú ìwé Ẹ́sọ́dù orí kẹẹ̀ẹ́dọ́gbọ̀n verse number 8 ní ẹsẹ̀ kẹjọ and 9. àti ìkẹsàn-án. Then have them make a sanctuary for me, kí wọ́n sì ṣe ibi mímọ́ kan fún mi. and I will dwell among kí them. èmi kí ó lè máa gbé ní àárín wọn. Make this tabernacle and all its furnishings exactly like the pattern I will show you. gẹ́gẹ́ bí gbogbo èyí tí èmi ò fi hàn ọ́ nípa àpẹẹrẹ àgọ́ àti àpẹẹrẹ gbogbo ohun èlò nínú rẹ̀ bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó ṣe é. Moses was to build a tabernacle Mósè a pè é láti kọ́ àgọ́ that will carry an exact representation of God's design. èyí tí ó jẹ́ ní ìbámu pẹ̀lú àpẹẹrẹ tí Ọlọ́run fi hàn án. You see, the other time I said God doesn't want you to do anything short of his standard. lẹ́ẹ̀kan mo sọ fún wa pé Ọlọ́run kò fẹ́ kí a ṣe ohunkóhun tó máa dínkù sí ìgbèdéke rẹ̀. If anyone will speak, let him speak as an oracle of God. tí ẹnikẹ́ni kí ó bá sọ̀rọ̀ kí ó sọ̀rọ̀ gẹ́gẹ́ bí olórí Ọlọ́run. That is the pattern. èyí ni ìpìlẹ̀ àti àpẹẹrẹ That is the Ọlọ́run. way of the Lord. èyí ni ọ̀nà Ọlọ́run. Anything that is being done ohunkóhun tí a bá ń ṣe. that will be short of the way God will have done èyí it tí ó kùnà láti dé ìgbèdéke tí Ọlọ́run ìbá gbà láti ṣe fún ara can rẹ̀. never have a kind of impact kò lè ní that will bring glory to God and blessing kò to lè man. ní irú ipa tí ó mú ògo wá fún Ọlọ́run àti ìbùkún fún From àwọn today, ènìyàn. láti òní lọ. in the name of Jesus, Jésù. your lives will begin to bring glory to Yóò bẹ̀rẹ̀ sí God. fi ògo fún Ọlọ́run. In the name of Jesus, Lórúkọ Jésù. from today, láti òní lọ. your lives ìgbé ayé will rẹ begin to add value yóò bẹ̀rẹ̀ sí mú ìbùkún to wá other people's nínú lives. ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. From today, láti òní lọ. in the name of Lórúkọ Jesus, Jésù. your life shall be a blessing. ìgbé ayé rẹ yóò jẹ́ ìbùkún. Wherever you pass through, níbikíbi tó là kọjá. your life shall be a blessing. ìbùkún ni ayé rẹ yóò já sí. Wherever you go, níbikíbi tó bá lọ. your life will be a blessing. ìgbé ayé rẹ yóò já sí You will ìbùkún. never be a thorn in the flesh of anybody. You will never be a burden to anybody. You were never created in Christ Jesus to be a burden to anybody, to be a source of sorrow to anybody, to be a source of pain to anybody. So I declare by the word of the Lord, from today, in the name of Jesus, your lives will bring glory to God. Your lives will bring blessing to man. And you will return back to God ó sì wá pẹ̀lú àtọ́ Ọlọ́run wá gloriously. nínú ògo. And he will now clothe you with glory. yóò máa fi ògo rẹ̀ yóò fi wọ̀ ọ́. And so Moses was to build a tabernacle. nítorí náà Mósè ó ní láti kọ́ àgọ́. I must quickly tell you, mo gbọ́dọ̀ tètè sọ fún ọ. you have a project on wọn hand. náà ní iṣẹ́ àkànṣe kan ní ọwọ́ rẹ. You have an assignment on wọ́n hand. ní ojúṣe kan ní ọwọ́ rẹ. God has an expectation for Ọlọ́run you. ní ìrètí fún ayé rẹ. You are not just to be a receiver. a ò pè ọ́ láti máa jẹni tí ń gbà lásán. You are supposed to be a dispenser. ó jẹni tí máa tú jáde. It is more blessed to dispense than to receive. ó jẹ́ ìbùkún fúnni láti fi fúnni ju láti gbà lọ. To dispense láti máa fi fúnni. qualifies you ó jẹ́ kí èèyàn for gbẹ́gẹ́dẹ́ fresh supply. fún ìpèsè ọ̀tún lójoojúmọ́. To withhold láti máa kójọ pamọ́. qualifies you ó jẹ́ kí èèyàn yẹ fún. to become a poison. kí èèyàn jẹ́ ìwọ. You know, when a water is just a pool that is not discharging, nígbà tí omi kan bá jẹ́ adágún odò tí kò sàn jáde. after some time lẹ́yìn ìgbà díẹ̀ it will change color. ojú rẹ̀ yóò yí padà. There will be odor.
òórùn burúkú ọmọ fi There'll ṣe be jáde. everything inside. gbogbo tó sì wà nínú omi náà. Initially, níbẹ̀rẹ̀ pẹ́pẹ́. you may be seeing some toads. ìyẹn lè máa rí àwọn lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. You can see some mosquito a lè larvas. máa rí àwọn ẹ̀fọn kéékèèké tí ń dìde. After some time, lẹ́yìn ọjọ́ díẹ̀. it will even be impossible for even mosquito to breed kò there. tiẹ̀ ní ṣeéṣe fún àìfọn láti wà nínú rẹ̀ mọ́. By the word of the Lord, I speak to your life today. sọ sínú ayé rẹ lóhùn You will wọ̀nyí. not be a dead o pond. ní jẹ́ adágún odò. You will not be a dead o ní pond. jẹ́ adágún odò tó ti kú. Your life ìgbé ayé rẹ. will be productive. yóò mú èso rere wá. In the mighty name of Jesus. Jésù. Why will you be a child of God kí ló fà á tó fi jẹ́ ọmọ Ọlọ́run. and your life will not impact? tí ayé rẹ kò sì ní ní ipa rere nínú ayé ẹlòmíràn. You are not a child of God. èsì ọmọ Ọlọ́run. Because we know God. nítorí pé ọmọ Ọlọ́run. God is always a blessing. Ọlọ́run máa já ìbùkún fún ẹlòmíràn ní gbogbo ìgbà àti fún gbogbo èrè ènìyàn ni. You have an assignment. o ní ojúṣe kan láti ṣe. You have a responsibility. o ní ojúṣe You kan have láti a ṣe. destiny to fulfill. o ní àyànmọ́ láti múṣẹ. And so Moses received the assignment. Mósè wá gba ojúṣe yìí. I've come to see God. mo ti wá síbi gbèdéke láti rí ọmọ Ọlọ́run. When God gives an assignment, nígbà tí Ọlọ́run bá fi ojúṣe kan fún ènìyàn. He makes resources available gbogbo nǹkan tó nílò láti ṣe ojúṣe yìí ló máa ń pèsè fún. to do it. láti ṣe é. Moses was trained in the wisdom of Egypt. a kọ́ Mósè nínú ọgbọ́n àwọn ará Íjíbítì. He was versatile, ó jẹ́ ẹni tó mú fáfá tí ẹnu. mighty ó in sì speech. jẹ́ agbára la. But you see, ṣùgbọ́n kíyèsí. that was not sufficient for him. eléyìí ò tó fún un láti lè ṣe ojúṣe yìí. He has to go for 40 years ó again. tún gbọ́dọ̀ lọ fún 40 ọdún. For the assignment he was spared to carry out. fún iṣẹ́ àkànṣe tí a fi dá sí láti lè ṣe é ṣe fún. He learned how to tend sheep ó wá ń kọ́ bí a ṣe ń tọ́jú àwọn àgùntàn. because he will have to be a shepherd on the long nítorí run. pé yóò jẹ́ olùṣọ́ àgùntàn ní ìgbẹ̀yìn ni. And the Bible bíbélì says wa wípé. Moses was meek above all bíbélì wa men. jẹ́ ọlọ́kàn tútù ó sì jẹ́ onírẹ̀lẹ̀ ju gbogbo ènìyàn lọ. But in this assignment now, ṣùgbọ́n níbi iṣẹ́ àkànṣe yìí tá a fi lé lọ́wọ́ yìí. he needs other hands. ó ní nílò ẹlòmíràn láti ràn án lọ́wọ́. And so God provided men for Ọlọ́run him. wá pèsè àwọn ènìyàn fún. God provided materials Ọlọ́run wá pèsè àwọn ohun èlò fún. and God provided men. Ọlọ́run sì pèsè àwọn ènìyàn tí ó ṣiṣẹ́ pẹ̀lú rẹ̀. It was not Moses kì í ṣe Mósè. that started to beg. Ó bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀ fún àwọn kì í ṣe Mose ló bẹ̀bẹ̀. kì í ṣe Mósè ló bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀. For all that will be required. fún ohun gbogbo tí yóò nílò. Look at that chapter 25 again. ẹ jẹ́ kí a wo ẹsẹ̀ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n yìí náà lẹ́ẹ̀kan sí. Verse 2. ẹsẹ̀ kejì. Tell the Israelites sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé. to bring me an offering. kí wọ́n mú ọrẹ wá fún mi wá. You are to receive the offering lọ́wọ́ ẹnikẹ́ni tí ó. for me from each man whose heart prompts him to give. lọ́wọ́ ẹnikẹ́ni tí ó bá finú fẹ́ dọ̀ tinútinú fún ọ And ní when kí you wọ́n look tó at gbà. verse 3, tí a bá sì wo ẹsẹ̀ kẹta. what are they to bring kí ni kan náà tí wọ́n ní láti mú for the ọ tabernacle? fún ìkó àgọ́. It was, you saw it listed up to verse 7 àwọn there. abẹ̀rẹ̀ sí kà wọ́n lẹ́sẹẹsẹ títí dé ẹsẹ̀ Whatsoever kónkóhun will make you tí ó jẹ́ kí to be a blessing ó jẹ́ ìbùkún. and to carry out your assignment on yóò earth, sì ṣiṣẹ́ rẹ nínú ayé yìí. the Lord will provide for Ọlọ́run you. yóò pèsè rẹ̀ fún ọ. The Lord will provide for Ọlọ́run you. yóò pèsè rẹ̀ fún ọ. The Lord will provide for you. Ọlọ́run yóò pèsè rẹ̀ fún ọ. Every material resources, gbogbo èlò tó nílò. every equipment, gbogbo àwọn ìkó. every gadgets, gbogbo àwọn ohun tó nílò. every instrument gbogbo àwọn irinṣẹ́ tó shall be provided yóò pèsè fún ọ. in the mighty name of Jesus. Amen. And in that chapter 30, ní orí ọgbọ̀n yìí tí a we kà. saw God àwa rí Ọlọ́run providing. tó ń pèsè àwọn ènìyàn. He said, I know the best you can do is to tend a sheep. ó ní mo mọ̀ pé tó lè ṣe tó dára jù láti máa tọ́ àwọn àgùntàn. But this one, ṣùgbọ́n iṣẹ́ yìí ó iṣẹ́ àkànṣe yìí you will just be the supervisor. ọkàn máa jẹ́ alákòóso lásán ni. There are some men àwọn ènìyàn kan ti wà that will do the work. tí wọ́n ṣiṣẹ́ náà. You will receive the design. ìwọ máa gba àpẹẹrẹ. You will present it to them. bẹ́ẹ̀ ló sì máa fi lé wọn lọ́wọ́. They will carry it wọ́n máa out. mú ṣe. And that is how the issue of Bezalel. ìdí ni tí ọ̀rọ̀ Bẹ́sálẹ́lì tó fi wáyé.
in chapter 31. ní orí kọkànléní ọgbọ̀n Ẹ́sódù. These people has been craftsmen. àwọn yìí ti jẹ́ ẹni tó mọṣẹ́. Wọ́n ń ṣiṣẹ́ wọ́n ń ṣiṣẹ́ nípa ìlóye èèyàn. nípa ìlóye ti ènìyàn. Ṣùgbọ́n téèyàn bá fẹ́ ṣiṣẹ́ tọ́lọ́run, if you want to do the work of God, ìmọ̀ ènìyàn ò lè gbé the knowledge of man is not sufficient to do the work of God. láti jẹ́ kó rí bí Ọlọ́run ṣe fẹ́ kó rí. To make it the way God exactly wants it to be. Gbogbo èèyàn ló ti mọ Bẹ́sálẹ́lì tẹ́lẹ̀ Everybody knows Bẹ́sálẹ̀ before now àti Oholiabu. and Holiab. Ṣùgbọ́n Olúwa wa ń sọ báyìí But wípé God was saying that fún iṣẹ́ tá a fẹ́ ṣe, for this particular project, a fẹ́ sọ wọ́n di àkànṣe oníṣẹ́ we want to make them an exceptional workman. tí ò ní sí àjàmbákù nínú That iṣẹ́ there will wọn. not be mistakes in what they are going to do. Ẹ sì rí wípé kò sí àjàmbákù nínú And iṣẹ́ you yẹn find gbà out tó that yá. what they did eventually was excellent. There was no mistake. So God made them. Ọlọ́run wa tún wọn dá ó sì tún wọn ṣe. How he made them, we will come back to it. Bó ṣe tún wọn ṣe bó ṣe tún wọn dá a ó wà síbẹ̀. Look at chapter 35. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ karùnléní ọgbọ̀n. The same thing is being repeated here Òun kan náà ni à ń ṣe àtẹnumọ́ rẹ̀ níbí from verse 30. láti ẹsẹ̀ ọgbọ̀n. Moses was reporting to the people. Mósè ń sọ fún àwọn ènìyàn. So then Moses said to the Israelites, Mósè wá wí fún àwọn ọmọ Ísírẹ́lì pé. see, the Lord has chosen Bezalel son of Uri, Wo Olúwa ti pè Bẹ́sálẹ́lì ọmọ the Húrì. son of Hur of the tribe of Judah. Ọmọ Húrì ti ẹ̀yà Júdà ní orúkọ. He has made them Ó ti ṣe wọ́n to do what? láti ṣe kíni. Verse 32. Ẹsẹ̀ kejìléní ọgbọ̀n. To make artistic designs for work in gold, Láti hùmọ́ aláràbarà iṣẹ́ láti iṣẹ́ wúrà. silver and bronze, Àti fàdákà àti to idẹ. cut and set stones, Láti gbẹ́ òkúta láti ti tò wọ́n. to work in wood and to engage in all kinds of artistic craftsmen. Láti gé igi láti ti fín wọn. And he has given both him and Oliab son of Ahisamach of the tribe of Dan the ability to teach Ó others. sì ti fi kún àwọn òun náà àti Oliabi orí ọ̀fẹ́ láti kọ́ ẹlòmíràn. He has filled them with skill to do all kinds of work as craftsmen, Ó ti fi ọgbọ́n kún inú wọn láti ṣe onírúurú iṣẹ́. designers, Gẹ́gẹ́ bí alágbẹ̀dẹ embroiderers, àti àwọn agúnnà tí ń ṣe in ọ̀nà. purple, in scarlet yarn and fine linen and Ní weavers. àró aláró àti ní èsè àlùkò. All of them Gbogbo nǹkan wọ̀nyí master craftsmen and wọ́n designers. sọ wọ́n di alágbẹ̀dẹ tí kò wọ́pọ̀ ẹni tó dáńtọ́. Master craftsmen. They could have been craftsmen ordinarily, Oh, but but- this one became master craftsmen. Wọ́n bá kàn jẹ́ alágbẹ̀dẹ lásán ni ṣùgbọ́n nípa ìfikún ní ọgbọ́n Ọlọ́run yìí wọ́n wá di ẹni tó dáńtọ́ tó sì yàtọ̀ láàrin àwọn alágbẹ̀dẹ. There is no task that God will want you to carry out Kò sí iṣẹ́ àkànṣe kankan tí Ọlọ́run ó fẹ́ kí o dáwọ́lé láti ṣe. that He has never deposited grace into your life Èyí to tí do kò tí ì it. fi oore ọ̀fẹ́ sínú ayé rẹ láti ṣe. And there are diversities of it. Onírúurú rẹ̀ ló sì wà. When you were being formed in your mother's womb, Nígbà tí Ọlọ́run mọ̀ ọ́ nínú inú ìyá rẹ̀. when God was thinking about you, Nígbà tí Ọlọ́run ronú nípa rẹ̀. the concept of God Ìlóye Ọlọ́run nípa rẹ̀. is a man Ó ní ènìyàn. that is able to do things the way God intended, Òun tí ó lè ṣe ohunkóhun gẹ́gẹ́ bí Ọlọ́run fún ara rẹ̀ yóò ti ṣe. with the right motive. Pẹ̀lú ọkàn tó pé níwájú Ọlọ́run. And so He made man Nítorí náà ó wá dá in ènìyàn His own ní image. àwòrán ara rẹ̀. But you see, Ṣùgbọ́n kíyèsí. because you share in the Adamic nature, Ṣùgbọ́n nítorí pé a ti gba àbùdá ti Ádámù nínú ara. something has happened. Nǹkan kan ti ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí There is a distortion. àwọn àlùmọ̀dà ó ti ṣẹlẹ̀. There is a depravity that has come upon you. Ire yíya ó ti bọ́ sínú ayé ènìyàn. It is not just that a man is marching to hell. Kì í ṣe pé èèyàn kan lọ sínú ọ̀run àpáàdì nìkan. Even life and living here on earth, Ìgbé ayé rẹ̀ nínú ayé yìí àti ìgbé ayé rẹ̀ his ojoojúmọ́. ministry here on earth Iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ nínú ayé yìí. has been distorted. Ní ló ti kolúkúmọ́sù. He will be doing things short of God's standard. Yóò wá máa ṣe nǹkan ètò tó kùnà sí ìgbèdéke ti Ọlọ́run. And you know, when you are living among men of your stuff, Wọ́n mọ̀ pé tí o bá ń gbé láàrin àwọn ènìyàn tó jẹ́ pé ẹlẹgbẹ́ ni. you won't know that you are not extraordinary.
o ò lè mọ̀ pé o ò tayọ níbì kan o ò lè mọ̀ pé o ò tayọ níbì kankan. Because you will be seen with the same eyes. nítorí pé ojú kan náà lẹ́fì máa wòra yín lẹ́sìn máa fi gbohun gbogbo. And sometimes, nígbà mìíràn sì ni even what you are doing, ìkọ́dà nǹkan tó ń ṣe because of the same depravity, nítorí pé iye rírà kan náà tó ti bá gbogbo yín. people will be clapping for you àwọn èèyàn wa máa sápẹ́ fún ọ wọ́n máa yìn ọ́. when the Lord is hissing at you. nígbà tó Ọlọ́run ń wọ̀ tó sì mírí fún ọ. You know, there are so many people who are naturally talented. pé àwọn kan nípa ti àbùdá wọ́n ti fún ọ ní ọgbọ́n àti ìmọ̀ sí láti ṣe nǹkan. If they have this kind of encounter that we are talking about tí o bá today, ní ìrúrú ìbápàdé tí a ń sọ̀rọ̀ rẹ̀ lónìí they will have been better. wọn ò bá ti jẹni tó tayọ tó sì dára fún. The best that your natural ability can give you is the least that God can do in your life. nǹkan tó dára jù tí ọgbọ́n rẹ òye rẹ nígbà tí àbùdá ẹran ara lè fọ òní tó kéré jù tí Ọlọ́run lè ṣe. What am I saying today? kí ni nǹkan tí mo ń sọ lónìí. You can be better than the way you are. ó lè dára fún ọ ju bó o ṣe rí lónìí lọ. But there is a limitation that is placed upon every life that came from Adam. ṣùgbọ́n a ti fi gbèdéke sí orí ayé ẹnìkọ̀ọ̀kan tó tinú Ádámù jáde wá. It is only in Christ that limitation can be removed. nínú Kristi nìkan láti lè rí gbèdéke. And that is why we cry every day ìdí ni tá a fi ń kígbe sókè sí that Ọlọ́run this lójoojúmọ́. limitation is an aberration and it must go. gbèdéke yìí a ò gbọdọ̀ gbọ́ mọ́ kò sì já kó wà láàrin wa. No! rárá. You should not be satisfied with that limitation. There's a limitation upon your life. ìgbèdéke yìí tó wà lórí ayé rẹ kò gbọdọ̀ tẹ́ Ọlọ́run o sì gbọdọ̀ gbà bẹ́ẹ̀. As long as you are still operating by your natural ability. níwọ̀n àgbà tó dẹ́ pé nípa àbùdá ẹran ara ló fi ń ṣe gbogbo tó ń ṣe. And so God said, Ọlọ́run wá wípé. since this is a God's kind of assignment, nítorí pé iṣẹ́ tí Ọlọ́run yàn ní eléyìí iṣẹ́ tí Ọlọ́run sì it ní. will require God's own kind of ability to do yóò wá pè it. fún agbára tí Ọlọ́run láti lè ṣe é gẹ́gẹ́ bí ó ti wù Ọlọ́run. Not just to do kì í it, kó ṣe pé kó lè ṣe é nìkan. but to do it effectively and according to pattern. ṣùgbọ́n kó ṣe é ní ọ̀nà tó jáfáfá àti pé gẹ́gẹ́ bí Ọlọ́run ti là á kalẹ̀ fún un láti ṣe é. It is not for nothing that the word exact that we saw in Exodus 25:9 is there. kì í ṣe pé Ọlọ́run kan fẹ́ fi pọ́n nípa ọ̀rọ̀ tó tọ́ pé gẹ́gẹ́ bí àpẹẹrẹ Ọlọ́run. If anything will not go the exact design of God, it will not represent the ideal. bí ohunkóhun kò bá níwà gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí Ọlọ́run gbé kalẹ̀ láti ṣiṣẹ́ kan kò dáa tó. You know, in the world today, the word ideal has been bastardized. kódà nínú ayé lónìí in tó dáa àti fọ́ yẹpẹrẹ. Have you heard people say, well, eléyìí tẹ́ ń sọ yẹn, you are talking of the ideal situation. ǹjẹ́ o àti gbọ́dọ̀ pé nígbà tí gbogbo nǹkan bá rọ. What are they saying? kí ni nǹkan tí wọ́n ń sọ. Ideal situation is not possible. nǹkan tó dára tó sì wúlò tó sì wúni àkókò rẹ̀ ti kọjá kù. Then if ideal situation is not possible, tó bá jẹ́ pé tó bá dára kò ṣeé ṣe. there will be several people in hell. ọ̀pọ̀lọpọ̀ ọgbọ̀n ènìyàn ni ó wà ní Because ọ̀nà àpá. whenever God gives any assignment, nítorí pé Ọlọ́run nígbà tó bá fún wa ní iṣẹ́ kan láti ṣe. He wants it done ó exactly. fẹ́ kí a ṣe é ní ìlànà àti gẹ́gẹ́ bí àpẹẹrẹ tó fún wa And that is why ìdí nìyí. we have to receive His provision. a gbọ́dọ̀ gba ìpèsè rẹ̀. So what did God do? kí ni tí Ọlọ́run wá ṣe. In order to package Bezalel, kó lè bá àpalẹ̀ mọ́ Básálì Oholiab àti Oholiab for fún exactness. àti wo àwòkọ́ṣe àpẹẹrẹ tó fi lé wọn lọ láti ṣe. In that chapter 35, ní ẹsẹ̀ karùnléní ọgbọ̀n yìí Moses was telling the people what God did. Mósè wá ń sọ fún àwọn ènìyàn náà ohun tí Ọlọ́run ṣe. Look at verse 30 and 31. ẹ jẹ́ kí a ka ẹsẹ̀ ọgbọ̀n àti ẹsẹ̀ kọkànléní ọgbọ̀n. Then Moses said to the Israelites, Mósè wí fún àwọn ọmọ Ísírẹ́lì pé. see, wo the Lord has chosen Bezalel son of Uri, Ọlọ́run ti pe Bẹ́sálẹ́lì ọmọ Wúrì the son of Hur ọmọ Ọ́ọ̀ of the tribe of Judah, ti ẹ̀yà Júdà. and he has filled him with the Spirit of God. ó sì ti fi ẹ̀mí Ọlọ́run kún lé ọgbọ́n lé òye ní ìmọ̀ àti ní orúurú. What did God do to this man? kí ni nǹkan tí Ọlọ́run ṣe sí àwọn He ènìyàn yìí. filled them with his own spirit. ó fi ẹ̀mí ara rẹ̀ ó fi kún wọn.
Why? kí nìdí? Verse 32. ẹsẹ̀ kejìléníọgbọ̀n. To make artistic designs láti hùmọ́ aláràbarà iṣẹ́. for work in gold, láti ṣiṣẹ́ nínú wúrà. silver and àti bronze, nínú fàdákà àti to ní cut and set stones to work in wood, òkúta gbígbẹ́ àti láti tò and to wọ́n. engage in all kinds of artistic craftsmanship. àti ní igi fífín àti ní orúurú iṣẹ́ ọnà. And you know, because the two of them will not be able to do the work all alone, ó wá mọ̀ pé torí pé àwọn méjèèjì ò lè ṣiṣẹ́ yìí nìkan fún ara wọn. he gave them the ability to teach others. ó wá tún fi oore ọ̀fẹ́ àti agbára láti lè kó ẹlòmíràn ó fi fún wọn. And he has given both him and Oliab, son of Ahisamach, verse 34, of the tribe of Dan, the ability to teach others. ó sì fi sínú ọkàn rẹ̀ láti máa kọ́ni àti òun àti Oliabu ọmọ Ahisamaki lí ti ẹ̀yà Dánì. When God began to give the details of the tabernacle, nígbà tí Ọlọ́run bẹ̀rẹ̀ sí fi ìṣípayá bí àgọ́ yẹn náà ó ti rí fún àwọn. I said to myself, mo wá sọ fún ara mi pé no natural man can do kò this. sí ẹnìkan nínú ẹran ara tó lè ṣe eléyìí. God was giving color, he was giving a dimension, he was giving, the specifications were so awesome. ó ń fi gbèdéke àti ìlànà ní pàtó ó ń fi ń fún wọn. When they give you building plans, many of you are bricklayers. ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ jẹ́ ọ̀mọ̀lé nígbà tí wọ́n bá fi àwòrán létí. Sáwọn ewu ṣe àwọn alákọ̀wé gbé nǹkan wọn dé nìyẹn. Where is supposed to be 3.001 meters. then you begin to And wọ́n fi 001 yẹn dára sí ni. dípò kó o ṣe kí o wo àwòkọ́ṣe tí wọ́n yà ó máa dá wọn lẹ́jọ́ ó máa sọ fún pé kò yẹ kó rí bẹ́ẹ̀ torí pé. The thing that we have been doing for the past 30 years, ọmọ ẹgbẹ̀rún ló ti kọ́ṣẹ́ ló ti graduate lọ́dọ̀ mi. ó wàá máa ka ọdún tó ti ṣiṣẹ́ èyí ọmọ tó ti kọ́ṣẹ́ tó sì ti fírì lọ́dọ̀ rẹ̀ ìgbà lọ́mọ ká. You must learn to do things to specifications. o gbọ́dọ̀ kọ́ bí a ṣe ń ṣe nǹkan gẹ́gẹ́ bí ìlànà tá a gbé kalẹ̀ fún ọ. These men àwọn ènìyàn wọ̀nyí could only do that wọ́n lè ṣe eléyìí because God specifically packaged them. nítorí pé Ọlọ́run finú fẹ́ dọ̀ fún ara rẹ̀ ó palẹ̀ wọn mọ́ ó sì For pèsè wọn sílẹ̀ anybody to attain a higher level of proficiency, fún ẹnikẹ́ni láti lọ sí gbèdéke ìjáfáfá tó ga. that God will pat him on the back kí Ọlọ́run yóò fi ọwọ́ kan lẹ́yìn ó sì fi ní àmì ìtẹ́wọ́gbà. because you are not responsible to men. nítorí pé a ò ní ojúṣe sí ènìyàn. Do you know why I said so? ǹjẹ́ ọmọdé tí mo fi sọ My bẹ́ẹ̀. Bible said, bíbélì wípé I will stand before the judgment throne of Christ màá dúró níwájú to give account of every work that I did while on earth màá here. dúró níwájú tẹ́ ìdájọ́ Jésù Kristi láti lè ṣe ìṣirò. As if that will not be enough. bóyá bí ẹgbẹ́ yóò tẹ̀. The Bible says the works bíbélì wá sọ pé iṣẹ́ will gan. now be tested. ṣé àdánwò iṣẹ́ gan tí mo ṣe. Let's see whether it's our own. bóyá ọjọ́ mọ́ tiwa tàbí ó wà ní ìlànà tiwa. Some people will say we cast out demons. àwọn tó tẹ̀ pé alẹ́ ẹ̀mí Say, èsì well, jáde. take it through the quality control laboratory. iṣẹ́ rẹ̀ ọ̀yá gbégbá Test it with fire. ọ̀yá bẹ̀rẹ̀ sí finá dán wò. And the thing is reading minus. bẹ́ẹ̀ ni ó sọ pé eléyìí kú díẹ̀. And then they say, just go away, go away, go away. ọ̀yá ẹlẹ́ jáde. Say, we never knew. You are not part of from the beginning. You are because you don't do this thing exactly. pé àwọn ò mọ̀ àti ẹ̀dọ́ ọmọ torí pé ò ṣe gẹ́gẹ́ bí ìlànà tí a fi fún ọ. Oh God. Believers. ẹ̀yin ènìyàn Ọlọ́run. It is not sufficient to say, I believe Jesus. I believe Jesus. kò tó kéèyàn máa jẹ́wọ́ pé mo gba Jésù gbọ́. You must live the exact life the Lord lived. o gbọ́dọ̀ máa gbé ìgbé ayé tí Jésù Kristi gbé. In 1 John chapter 2 verse 6. nínú ìwé Jòhánù kìíní. See, if anybody says he belongs to God, ṣé ẹnikẹ́ni bá jẹ́ pé òun jẹ́ ti Olúwa. and that is what is making people like us to be afraid yín tó sì ń jẹ́ kí èèyàn bí irú wa kó máa bẹ̀rù nìyí. and to insist láti ti lè dúró ní that ẹsẹ̀ things wa. must be pé done ohun gbogbo la gbọ́dọ̀ ṣe. to pattern. gẹ́gẹ́ bí ìlànà tí Ọlọ́run fi fún wa. It's a serious issue ó jẹ́ n tó le lọ́kàn mi. because we were born nítorí pé a bí wa and we were trained. a sì kọ́ wa. So much sophisticated we have become lọ́nà tí àwa tí a ti lè gbà dáńtọ́ tá a lè to gbà do things the way of self. láti lè ṣe ọ̀nà gẹ́gẹ́ bí ti ara wa.